ìyáálé ilé kan arábìnrin Tayelolu Solomon ó mà ti rán ọkọ ẹ̀ alàgbà Felix Solomon ó ti rán lọ sọ́run àrèmábọ̀ ìyẹn ní agbègbè GRA ní ìlú Ondo. òpin ọ̀sẹ̀ tó kọjá yìí ní tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ ìṣẹ̀lẹ̀ àgbọ̀ ìpè lẹ́yìn tí èdè àìyedè ṣẹlẹ̀ láàrin Tayelolu àti ọkọ ẹ̀ Felix Solomon. Felix ló mà lọ sùn sórí àga kan. àsìkò tí Felix sùn tí Tayelolu sọ dáadáa pé ó ti sùn iná ló mà lọ wá ọmọ rí odò èèyàn tí wọ́n ń pè ní pẹ́sù tó sì fi fọ́ orí ọkọ ẹ̀. bó ṣe fi fọ́ orí ọkọ ẹ̀ ló mà ní pápá búra tó sì sá lọ. tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé kì í ṣe ìgbà àkọ́kọ́ rèé tí Tayelolu Solomon àti ọkọ ẹ̀ Felix Solomon tí wọ́n yóò máa bára wọn jà. kódà wọ́n ní lemọ́lemọ́ ní ìjà wọn wáyé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ṣùgbọ́n tí òpin ọ̀sẹ̀ tó kọjá yìí ilé ṣù máa tako sí àárín wọn nígbà tí wọ́n ní wọ́n ṣe jà tán tí Solomon tí Felix lọ sùn sórí àga ìṣe ni Tayelolu lọ́wọ́ ọmọ rí odó tó fi ń gúnyàn tó sì fi fọ́ orí ọkọ ẹ̀ tó sá lọ. kó tó di pé wọ́n gbé Felix délé ìwòsàn inú mà ti jẹ́ Ọlọ́run nípè tí ariwo ẹkún sì sọ ní ilé wọn ìyẹn tó wà lágbègbè GRA ní ìlú Ondo. bó tilẹ̀ jẹ́ pé agbègbè Tayelolu Solomon ló ti sá lọ ṣùgbọ́n dásìkò tá a ṣàkójọ ìròyìn yìí wọn kò tí ì rí mú o. bẹ́ẹ̀ ni gbogbo ìgbìyànjú tẹlifíṣàn Yorùbá Tòótọ́ láti gbọ́ ibi tí ìwádìí dé dúró lọ́wọ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo arábìnrin Fúnmiláyọ̀ Ọdúnlámì ìlú jásí pàbó dásìkò tá a ṣàkójọpọ̀ ìròyìn yìí.